Àríkẹ́ mi o. Màámi ẹ káàsán mà. Báwo lọkọ mi? Àdúpẹ́ fọlọ́run mà. Ẹ̀yin kọ́ mọ́ mi. Ẹ ṣe wà. Àdúpẹ́. Báwo lẹ ní? Báwo lára? Àdúpẹ́ fọlọ́run. Ẹ pẹ̀lẹ́. Àdúpẹ́. O kú tọ́jú mi. Ẹni ṣàárẹ̀. Àmín. Ẹni ṣàárẹ̀ ráàánú gbà. Àmín. Ẹni tójú ilẹ̀ mọ́lẹ̀. Àmín. Ọwọ́ ayé ò ní ká. Ẹni ṣánkú òyà mi. Màá máa dé bá yín láyé àtàlàfíà. Àmín. Ẹ̀yin tí bá ti ṣe. Àmín. Ẹ̀yin lọ́nà gbogbo. Àmín. Ògo yín á búyọ. Àmín. Ìràwọ̀ yín á tàn. Àmín ọkọ mi ṣe ọkọ mi. Àríkẹ́ Adé. Màámi. Ọkọ mi. Màámi. Màámi. O ṣé mo dúpẹ́. Màámi. Ọmọ àtọ́jú òun ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Àmín. Ọmọ aráyé ò ní bínú sí ẹ. Ọkọ mi orí ń dùn mí o. Wàá ní màmí jẹ́ ń gbé yín lọ sọ́sibítù. Màmí jẹ́ máa bọ̀ wá gbé yín lọ. O ò jẹ́ kí ebi panu, o ò jẹ́ kí ojú mi ráre, ojú ò ní ráre ọkọ mi. Àmín. Aráyé ò ní bínú sí ẹ. Àmín màámi. Bí ọmọdé bá rí owó máa ń dunnú ni. Bágbà bá rí owó máa ń dunnú ni ọkọ mi. Gbogbo ojú tó bá rí ẹ lórí ìgún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé wọ́n máa dunnú sí ẹ. Àmín. Tí gbogbo ayé bá péjọ tó bá ṣe pé àmọ́ tèmi ìyá tí mo bí ẹ lọ́mọ tí bá sọ pé kò ní rí bẹ́ẹ̀ kò ní rí bẹ́ẹ̀. Àmín màámi. Gbogbo ìgbà tó bá ń dùn mí nínú mi máa ń dùn ní pé ṣé mi mo bí ọmọ báyìí, ṣé mi mo bí ọmọ tó dáa tó rẹwà lóbìnrin ọkọ mi. Ó ṣé mo dúpẹ́. Iṣẹ́ ọmọ àjìnà fún ẹ. Àmín màámi. Lágbára ọ̀rọ̀ tó bá tásìkò tí wọn náà máa jẹun ọmọ ò ní wọlé sí lójijì. Àmín màámi. Wọn ò ní gbé ẹ sí ògo abóyọ. Àmín màámi. Lágbára Ọlọ́run gbogbo ayé ń ṣiṣẹ́ ìtàgé wọ́n fi ń ní owó, wọ́n fi ń kọ́lé, wọ́n fi ń ra mọ́tò. Ìwọ náà ṣiṣẹ́ ìtàgé wọ́n fi ń ní owó, wọ́n fi ń ra mọ́tò. Àmín. O ò ní di actor àná. Àmín màámi. O ò ní di actress àná. Àmín màámi. Wọ́n ní sọ pé nígbà yí ẹ̀ lágbára Ọlọ́run. Àmín. Bí ògo bá wá dé ẹ̀mí ò ní pin. Àmín. Àwọn aṣíwájú ṣé wó lérè, ìwọ náà wàá ṣe wàá lérè. Àmín màámi. Lágbára Ọlọ́run. Àmín. Ọgbọ́n àti òye tó fi máa rìnrìn àjò ayé Ọlọ́run á bá mi jókòó. Àmín. Ọkọ mi ó ṣé mo dúpẹ́. Àmín. O kú ìtọ́jú mi. Àmín. O ò ní fàìsàn ló gbà ó. Bẹ́ẹ̀ni. Lágbára Ọlọ́run. Torí pé gbogbo ìgbà tí n bá sọ fún ẹ pé Àríkẹ́ mi o, orí mi o, ó ń dùn mí, màámi rọ o, ẹ jẹ́ kí n gbé e lọ sọ́sibítù, màámi kinní kan, ọmọ àtọ́jú wọn náà, Àmín. wàá jẹun ọmọ. Àmín. Lágbára Ọlọ́run. O ṣé ọkọ mi. 3, 2, 1.